Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àmọ́ kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, orúkọ mi ni Honey Emmanuel, Honey Ọlátúnjí Emmanuel. Mo jẹ́ àlùfáà ìjọ Church of the Word in Communion and Covenant of Christ ní Sod ní Airside, County Dublin. Ṣùgbọ́n sí ògo Ọlọ́run, Olúwa fi iṣẹ́ ìránṣẹ́ mi tó yàtọ̀ rán mi jáde sí gbogbo àgbáyé, eléyìí tá ń pè ní ìsọjí agbára ọ̀rọ̀ rẹ̀. Ìpàdé àdúrà àti ìsọjí agbára ọ̀rọ̀ rẹ̀ a máa wáyé lẹ́ẹ̀kan lóṣù. Eléyìí tó ń fún gbogbo ọmọ Yorùbá láǹfààní àti ẹnikẹ́ni tó bá gbọ́ Yorùbá láti máa parapọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbọ́ èdè Yorùbá láìsí ẹlẹ́yàmẹ̀yà ìjọ, a máa ń parapọ̀ ní gbogbo ọjọ́bọ̀ tó bá kẹ́yìn oṣù ní Carlton Hotel ní Tarrestown, Dublin 15 ní Blanchardstown. Ògo ni fún Ọlọ́run fún ìyanu tó ń ṣe láàrin wa. A sì fún gbogbo ènìyàn láàyè àti láǹfààní pé tí ìyanu bá ti ń ṣẹlẹ̀ nínú ayé wa báyìí, kí a lọ sínú ìjọ wa gangan, ká lọ máa fi ògo fún Ọlọ́run. Sí ògo Olódùmarè pàápàá ìsọjí agbára ọ̀rọ̀ rẹ̀ tún ti bẹ̀rẹ̀ báyìí ní ìlú Dundalk ní gbogbo ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù, first Thursday of every month. Mo gbé Ọlọ́run ga nínú ayé wa àti nínú ayé mi àti gbogbo ojú tó ń wò mí. Ní kúkúrú mo gbàdúrà wípé Ọlọ́run yóò fi agbára ńlá rẹ̀ gbé yín lórí sókè. Gbogbo wa bí Ọlọ́run ti gbé Joseph lórí sókè ní ilẹ̀ Egypt yóò ṣe ìyanu nínú ayé wa. À ń retí yín o ní gbogbo ọjọ́bọ̀ tó kẹ́yìn oṣù ní Carlton Hotel, aago 6 ìrọ̀lẹ́ sí 9 ni. Jésù lolú. Àjíǹde àti ìyè Olúwa Ọlọ́run ọ̀rọ̀. Ẹ̀yin nìkan náà ni ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí láéláé. Ọba gbéniga níwájú ara ẹni sílẹ̀. Olókìkí ọba tí àrà àti ìyanu kì í tán lọ́wọ́ rẹ̀. Ọba àdìtú tó kọjá gbogbo ìmùlẹ̀ kímùlẹ̀. Anínúróde olùmọ̀ràn kan. Ọba tó ti ń gbọ́ kí a tó wí, ó sì mọ̀ kí a tó sọ. Agbára yín lè fi ṣẹ̀dá ọ̀run òṣùpá àti àwọn ìràwọ̀. Ìwọ ló ṣe ẹ̀dá àwọn àwọ̀dọ̀pọ̀ omi àti odò àtòkun. Ọba tó dé ewéko tó dé ẹranko. Ọba tó fọwọ́ agbára ṣẹ̀dá ohun tá a rí àti ohun tá a kò lè fojú ara rí. Aláàánú olórí ọ̀fẹ́ náà ọba tó ṣẹ̀dá wa ní gẹ́gẹ́ bí àwòrán rẹ̀. Agbé yín ga fọpẹ́ fún yín Ọlọ́run wa. Adúpẹ́ lórí ilé ọ̀nà wa, adúpẹ́ ní gbogbo lọ́wọ́ ìjẹ́ Ọlọ́run lórí ayé wa. Adúpẹ́ torí pé ẹ̀fẹ́ wa kọ́dà ju bí àti fẹ́ yàwá lọ. Adúpẹ́ ikú àti àjíǹde yín, adúpẹ́ ìjẹ́ tí ẹ ta sílẹ̀ ní Káfárì. Adúpẹ́ àwọn agbára náà Ọlọ́run tí ẹ̀jẹ̀ ní tún bí ń fọwọ́ síbẹ̀ lónìí lórí ìtí àánú fún wa. Ìjẹ́ ní orúkọ Jésù ọba àwọn ọba atúparapọ̀ lórí òkè àdúrà yìí, ìsọjí agbára ọ̀rọ̀ rẹ̀. Láti oṣù tó kọjá Ọlọ́run adúpẹ́ torí pé ìwà láàyè yìí títí láéláyé ń fara hàn lórí ayé tiwa. Bàbá lónìí ẹgbẹ́ ọpẹ́ wa, ayérayé ẹgbẹ́ àyè wa. Ọba àwọn ọba adúpẹ́ lórí àwọn ọkùnrin, lórí àwọn obìnrin, lórí ọkọ, lórí aya, lórí àwọn ọmọ, lórí gbogbo ìjọ kankan tí a ti ń jọ́sìn. Síbẹ̀síbẹ̀ tí a tún ní àǹfààní àti máa parapọ̀ lẹ́ẹ̀kan lóṣù lórí òkè yìí. Ẹ̀mí mímọ́ gbọ́ ọpẹ́ wa Ọlọ́run. Ayérayé gba àyè wa ẹlẹ́dàá. Ní gbogbo ọ̀nà Bíbélì jẹ́ kó yé wa àwa náà mọ̀ pé bí irun orí wa bá ṣe kìkì àwọn kò tó dúpẹ́ orí rẹ̀. Ọlọ́run mélòó ni ká sọ oore tẹ́ ẹ ti ṣe kọjá lọ, oore tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti ìyanu tó tún ṣẹlẹ̀ lórí òkè àti nínú ìpàdé àdúrà tòní. Adúpẹ́ lórí gbogbo ọkàn tí ń bẹ níbi àti lórí àwọn tí ń bọ̀ lọ́nà. Adúpẹ́ torí pé nínú gbogbo ìparapọ̀ wà àtúrin àti wàásù àti àdúrà ẹ̀ ń fara hàn. Torí pé ìlú ológo tí kì í bẹ́ nìkẹ́ni pé nínú ògo. Ní orúkọ Jésù lónìí Olúwa gbọ́ ọpẹ́ wa. Ayérayé gba ìyìn wa. Àjíǹde àti ìgbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ọ̀rọ̀ gba ìyìn wa. Àwọn ọ̀nà ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lọ fún ìwẹ̀ ẹ̀dùnmọ́ àti ìyà sí mímọ́ torí Bíbélì jẹ́ kó yé wa pé kódà òdodo wa dàbí èkìsà ìlẹ̀kẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ní ẹ̀ṣẹ̀ lórí àgbélébùú kábàlẹ̀ jẹ́ òdodo Ọlọ́run nípa ikú àti àjíǹde rẹ̀ lónìí. Ààbò ẹ̀jẹ̀ Jésù sínú ayé wa, a fi agbára ẹ̀jẹ̀ Jésù náà, a fi ya àyíká àti agbègbè yìí sí mímọ́. Ọlọ́run a fi agbára àti májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀ pa gbogbo agbára kágbára tí kì í ṣe ti Ọlọ́run lẹ́nu mọ́ báyìí. Àmọ́ inú ẹ̀mí mímọ́ ń jáde Ọlọ́run sínú àwọn ọ̀run lókè ìpè abẹ́ ẹ̀dẹ̀ nínú omi lábẹ́ omi. Gbogbo agbára kágbára Lùsíférì tó lè fẹ́ parapọ̀ láti dènà àdúrà wa àbí tó lè fẹ́ nìdí ogun nítorí ìparapọ̀ wa àbí nítorí ìyanu táwọ̀bà lónìí ẹ̀mí mímọ́ bóyá ìṣèdájọ́ wọn pẹ̀lú iná. Gbogbo ọkàn tí ó bá Ọlọ́run pàdé lórí òkè yìí lónìí Olúwa jẹ́ kan rí ọ. Bàbá jẹ́ kan rí ọ. Bàbá jẹ́ kan rí ọ. Ìwọ Ọlọ́run la wá bá kì í ṣènìyàn, Olúwa jẹ́ ká rí ọ. Nínú ara nínú ẹ̀mí Olúwa jẹ́ ká rí ọ. Ọ̀rọ̀ ayé wa ti kọjá ọgbọ́n ènìyàn tí ò yẹ rárá. Ipa ẹ̀ rárá ọ̀ká mọ́ Ọlọ́run.
òye ti yé wa wípé ìwọ nìkan ni àdìtú ayé wa ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwa pàdé ọ lórí òkè àdúrà yìí, ìpàdé àdúrà àti ìsọjí agbára ọ̀rọ̀ rẹ̀. Olúwa fara rẹ̀ hàn wá. Ọwọ́ agbára ìyanu ńlá ní orúkọ Jésù Olúwa nà sí ayé wa. Nínú ìparapọ̀ wa tòní, ẹ̀mí mímọ́ ò fara rẹ̀ hàn. Bàbá jẹ́ kí ẹkú kó tẹ̀rí. Olúwa jẹ́ kí ẹkú kó tẹ̀rí. Olúwa jẹ́ kí ìbànújẹ́ kó dayọ̀. Olúwa jẹ́ kí àgàn láàrin wa kó di ọlọ́mọ. Àrùn dára lẹ́mìí Olúwa jẹ́ kó dìde rè. Bàbá ní orúkọ Jésù òkùnkùn lónìí jẹ́ kó di ìmọ́lẹ̀. Ní ìparapọ̀ wa nígbà tá a máa parí ìrìn àjò àdúrà ìsọjí yìí orúkọ Jésù ayé wa jẹ́ kó fi ògo rẹ̀ hàn. Àjíǹde àti ògo ni fún orúkọ rẹ̀. Ọlọ́run ọ̀rọ̀ ìwọ ọ̀rọ̀ gangan fúnra rẹ̀ àtìlẹ́kọ́ ṣiṣẹ́ àní ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run ìwọ ni ọ̀rọ̀ náà. Agbára ọ̀rọ̀ rẹ mọ́jẹ̀mú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù Olúwa fi dá àlàyánu nínú ayé wa lónìí. Kálayọ̀ ká gbé orúkọ yín ga. Ràn wá lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ tó níbẹ̀ ti wà níbí. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa.
níbẹ̀ nínú májẹ̀mú rẹ̀ ní ìṣe ìyàtọ̀ àti ìṣelógo ayé rẹ̀ gbé wá. Nínú májẹ̀mú rẹ̀ ní ìṣe ìyàtọ̀ àti ìṣelógo ayé rẹ̀ gbé wá. Tí ìmá ti sọ́lẹ̀ ẹ̀kan sí ọkọ̀ ọdún sẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àbẹ́bẹ́ òsì ó wà láti sọ àkọlé ìwàásù ní fún wọn. Nínú májẹ̀mú rẹ̀ ní ìṣe ìyàtọ̀ àti ìṣelógo ayé rẹ̀ gbé wá. Bá mi sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan. Kí láti ẹni pè ní májẹ̀mú? Kí là ń pè ní májẹ̀mú? Kí là ń pè ní májẹ̀mú? A tún lè pè májẹ̀mú ní ìbúra àbí ìmùlẹ̀. A lè pè ní ìbúra tàbí ìmùlẹ̀. Ẹlẹ́mìíràn lè pè ní ìpinnu. Májẹ̀mú, sọ pé májẹ̀mú. Tẹ̀yìn bá ti bá ẹnìkan wà nínú májẹ̀mú, torí pé májẹ̀mú a máa wáyé láàrin ẹgbẹ́ ènìyàn méjì tàbí ẹgbẹ́ méjì àbí láàrin ènìyàn àti Ọlọ́run. Ibikíbi tí májẹ̀mú bá wà, bí ìgbà tí a lè pé ìbúra wà níbẹ̀ àbí ìmùlẹ̀ wà níbẹ̀. Ó forúkọ Ọlọ́run bẹ̀ ọ́ ní pé tẹ̀mítẹ̀mí ló fi bá mi rìn nínú ìwàásù lórí. Sọ́lá ìfọ̀sí sọ pé májẹ̀mú. Májẹ̀mú lábàá tó bẹ̀ gẹ́gẹ́ pé a máa ti ìran sórí ìran. A máa ti ìran sórí ìran. Májẹ̀mú àbí ìmùlẹ̀ tí a ń sọ nípa rẹ̀ yìí tó bá jẹ́ sí ìṣenilógo, a máa ti rán bí ìran tó bá jẹ́ sí ipa ìmíràn mi, sí ìṣèjàmbá sí ayé àti ìpín ènìyàn, a máa ti rán lọ́sọ̀rọ̀ ìran náà. Títí jáde kan yóò fi dìde nínú ẹbí yẹn pé ẹ wá ohun tó ṣe bàbá mi ló ṣe bàbá mi, ó ti ṣe ẹ̀gbọ́n mi ọkùnrin, ó tó kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kan mi. Tó sì dáwọ́ májẹ̀mú bẹ́ẹ̀ ló. Mo rántí agbára ọ̀rọ̀ kan tá a ṣe ní oṣù mélòó kan sẹ́yìn. Ó tó lórí mi kó parẹ́, ó tó lórí mi kó dópin. Ṣé ọ̀rọ̀ ti omi náà? A ti gbàgbé ẹ̀hìn. Ó tó lórí mi kó parẹ́, ó tó lórí mi kó dópin. Ègún àti èpè ìdílé, ó tó lórí mi kó dópin. Ó tó lórí mi kó parẹ́, ó tó lórí mi kó dópin. Ègún àti èpè ìdílé, ó tó lórí mi kó dópin. Májẹ̀mú ìmùlẹ̀ ègún àmọ́ tìrandé orí rẹ̀. Ọ̀nà púpọ̀ lálẹ́ sí máa fi máa ń wọnú májẹ̀mú. Ìgbà mìíràn a máa mọ̀, ìgbà mìíràn a wọnú májẹ̀mú láì mọ̀, láì tí ì fura sí. Yálà kó ṣe ayé ẹni nílé àbí kó ṣe ayé ènìyàn ní ìjàmbá. Àkókò wa púpọ̀ lónìí. Ṣùgbọ́n ìmí máa yóò ràn wá lọ́wọ́. Kí n tó tẹ̀síwájú ní ìpele ibi táà ní ìmọ̀ bẹ́ẹ̀ kó tẹ́lẹ̀ bá jẹ́ àgbàgbà. Ọlọ́run ọ̀rọ̀ fúnra rẹ̀. Lónìí báwa sọ̀rọ̀ rẹ Olódùmarè. Fúnra ayé ẹ̀kọ́ ọ̀kúta kúrò nínú ẹ̀fọ́ àní ọkàn ẹ̀ rárá. Ìjẹ́ Ọlọ́run yóò rí ayé wa ibi sí ọkọ̀ wa báyà lọ́nà. Ẹ jẹ́ kí irúgbìn ọkọ̀ ọ̀rọ̀ yín kó wọnú wa wá kó ta gbogbo kó lè so èso rere. Bàbá o, iná tí mú kí ni iná ẹ̀mí mímọ́ tí òun ní bẹ̀rù rẹ fẹ́ ọ, páyà ọ̀rọ̀ rẹ ṣe fẹ́ ọ̀rọ̀ rẹ. Táyé wa yóò fi ògbó rẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tó sọ pé lẹ́yìn ìmọ́lẹ̀ ayé àti ìyọ́ rẹ̀. Bàbá lónìí Olúwa fọ̀hùn sí ayé wa. Jáde àwọn ènìyàn gbóhùn rẹ Olódùmarè. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Tí
tí rédíò bá dé ọlọ́wọ́ sọ lè pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí mo Jésù lọ wa. agbára wà nínú májẹ̀mú àbí ìmùlẹ̀ tó pọ̀ débi pé ẹni máa ń dá májẹ̀mú àbí ìmùlẹ̀ dúró á sọ̀sọ̀kòtò ìjà àdúrà dáadáa fún àwọn tó bá mọ̀ nípa ọ̀rọ̀ ẹnu báyìí a máa ń bára wa wọnú májẹ̀mú nípa ọ̀rọ̀ ẹnu tá a wọnú májẹ̀mú àbí ìmùlẹ̀ nípa ilé tó ń bí ẹlòmíràn sí torí pé májẹ̀mú àbí ìmùlẹ̀ kan ti wà nínú ìdílé yẹn ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ bóyá ilé eégún ni wọ́n pé gbogbo ọmọkùnrin ìdílé tó bá máa lóko tó bá máa ṣe rere ó gbọ́dọ̀ wú ẹ̀kú aṣọ tí eégún dàbórí ní Yorùbá ń pè bẹ́ẹ̀ ìwọ́dẹ̀ ti bá Jésù ṣùgbọ́n wọ́n ti gbé nínú ìdílé yẹn ló ti jáde ó lè fìgbà kan gbàdúrà ní pé májẹ̀mú àbí ìmùlẹ̀ ìdílé mi tí ò ní jẹ́ kókó tèmi fọlá nù Olúwa parẹ́ ó lè dàtú bí nígbà tó kó máa fi ìdìbò tó bá ń gbàdúrà tí àwọn ìpìlẹ̀ májẹ̀mú ti ń dá ògbó dúró tí ń ṣayé ní níjàmbá tí ó tọ̀ bá tètè dojú kọ wọ́n ogbó rẹ̀ ò ní gbé sí ilẹ̀ àjòjì yìí ó tún ṣàbí dáadáa. nígbà mìíràn olùfẹ́ méjì pàdé ara wọn àfẹ́sọ́nà yálà kan tó ṣe ìyàwó àbí nígbà tó ṣe ìyàwó tán àwọn wà níbi eré ìfẹ́ nìyẹn jọ́kẹ́kọ̀ọ́ mo ní jọ́kẹ́kọ̀ọ́ ọ̀dà. Àwọn ohun tí a máa ń sọ fúnra wa nígbà tí eré ìfẹ́ bá ń lọ. Àwọn èdè ní fẹ́ mi, ìwọ ló lùfẹ́ mi, ìwọ ní ṣúgà tí mo kìtì ìbọnú, ìwọ ní kọ́láṣọ búra. Tó bá fi mí lẹ̀ àpọ̀, mo wà ní gbogbo ní. Kótó ni pé wọ́n wá fẹ́ra, èyí olóbìnrin pàdé ọkùnrin yìí. Àbí ọkùnrin lórí sísí mi tó tó rẹwà jù bẹ́ẹ̀ lọ. Àgbọ̀n tètè wá fẹ́ra sálájà kan náà wọra wọn ṣoṣoṣo. Náà wọ ìwé ẹ̀rí ìgbéyàwó náà bá fà yàrá bá fira síbẹ̀. Gbogbo májẹ̀mú tí ẹ ti dá nípa ọ̀rọ̀ ohun torí pé agbára ń bẹ lórí àná àṣẹ ń bẹ nínú ọ̀rọ̀ gbogbo májẹ̀mú tí ẹ ti wọnú rẹ̀ àti ìmùlẹ̀ tẹ́ ẹ ṣe ìwọ òun tí àwọn májẹ̀mú yìí bá wá di ohun ìdánidúró torí òkú ayé rẹ ọwọ́ máa wá òní wá pásítọ̀ wá lófà kiri agbára ń bẹ nínú májẹ̀mú torí ìṣelóko ẹlòmíràn nìdí ìwọnú àwọn ẹgbẹ́ àti àwọn ìpàdé òkùnkùn wọn àwọn àjẹmí mọ̀jẹ̀mú tiwọn àwọn sórí tiwọn mọ̀jẹ̀mú a máa ní àmì lápẹrẹ tó bá rí ara ẹlòmíràn àwọn àmì aláwọ̀ ń bẹ lára wọn má wọ̀ tó má wò sí má wọ̀ ẹnì kankan tó bá wà lára ẹ̀ lẹ́kọ̀ọ́ sàmì akẹ́kọ̀ọ́ máa gbọ́ mi kó mọ̀ kó ti dánwò Jésù báyìí. àmọ́ lápẹrẹ àmọ́ lámì àwọn kankan wà tí wọ́n máa fi ń ṣe ìdí rẹ̀ gbogbo ẹgbẹ́ àwọn ló ní àmì àti àmì tí wọ́n ti ń ṣe ìdí ìmọ̀jẹ̀kún wọn kò sí ìmọ̀lẹ̀ kankan tí ò ní ìdí nínú ẹgbẹ́ àwọn obìnrin nígbà tó bá fẹ́ wọnú ìmọ̀lẹ̀ àti ìmọ̀jẹ̀kún wọ́n á lè gbé gbà kalẹ̀ wọ́n á bomi sí wọ́n á wá ṣára wọn lọ́bẹ̀ ẹ̀jẹ̀ gbogbo wọn ni ó ta sínú omi tí ń bẹ nínú ìbáyìí orí kankan ni ó wà mú wọ́n á wá fi ohun burúkú kalẹ̀ nígbà yìí tó bá ṣe báyìí tó bá ṣe báyìí. ṣùgbọ́n ní kúkúrú ká má bàrà alákòókò lórí irú ọ̀nà tá a lọ wọ́n mọ̀jẹ̀mú yìí mọ̀jẹ̀mú àbí ìmùlẹ̀ tó lágbára jù lé lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ àbí ẹ̀mí. ẹ̀jẹ̀ tàbí ẹ̀mí tàbí àwọn bá ń bímọ lọ́wọ́ tí ẹ̀jẹ̀ ń sàn lójú ara tó dẹ̀ fọwọ́ kan èyí tó fọwọ́ kan ẹ̀jẹ̀ yẹn tó fi bá inú àdàbí tí kìí bá ṣe wọ́n ló fún mi lójú yìí tó dẹ̀ sọ pé òní gbà tó bu èpè tó ayé ẹlòmíràn tí ọkùnrin yẹn bá wá ṣe rádaràdá bí ewé ojú omi ẹ̀ ò ní mọ̀ agbára ń bẹ nínú ẹ̀ torí pé púpọ̀ gbàtà ìjọ kókó ń bì ló yorùbá tí wọ́n ta àgbẹ̀ bá ta èmi kọ́ o
gbogbo ara ló yé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé orúkọ bàbá wọn Àdìsá ọ̀tọ̀ ní wáyé tí bàbá bá sá lọ́wọ́ wọn rí wọn bẹ́ẹ̀ ní Àdìsá pàtó wọn jẹ́ sí jáde hallelujah Ọlọ́run fẹ́ bá Abrahamu yìí nígbà tó pè nínú wẹ́gẹ́ Genesis orí kejìlá ẹsẹ̀ múra tí wọ́n á lò fún wa máa kọ̀ lónìí àlèmọ́lá yìí ká gbogbo ẹ̀ ó pè ní orí kejìlá wọ́n sọ ọ́ di orílẹ̀-èdè wọ́n kò fún ọ wọ́n fi orúkọ rẹ̀ ká Abrahamu gbàgbọ́ ní tòótọ́ fi ilé bàbá rẹ̀ síbẹ̀ ó tẹ̀lé Ọlọ́run tí ò rí mi nígbà tó ní Genesis orí kẹẹ̀ẹ́dógún 15 Ọlọ́run wá pè é pé Abrahamu ọ̀rọ̀ tí mo sọ mi ò gbàgbé ó ní ọpẹ́ tó ti pè mí jáde nílé bàbá mi ṣùgbọ́n kí ni ó ṣe àmì àti àpẹẹrẹ pé ohun tó tẹ̀ ṣèlérí rẹ̀ yìí ìbúra yìí máa wọ́n sí ìmúṣẹ ó ní tó bá rí bẹ́ẹ̀ Abrahamu mú òun abẹ̀mí jáde nítorí pé ẹ̀mí àti ẹ̀jẹ̀ ní í ṣe ìdí tó lágbára jù lórí ìmọ̀jẹ̀mú àti ìmọ̀rẹ̀ ẹ̀jẹ̀ kàkà Bíbélì Genesis orí kẹẹ̀ẹ́dógún 15. láti ẹsẹ̀ kejì. ó sì wí fún pé. ó wí fún pé. èyí ni Olúwa tí ó mú ọ jáde láti Úrì ti Káldáà wá láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. ó sì wí pé Olúwa Ọlọ́run nípa báwo ni èmi ó fi mọ̀ pé èmi ó jogún rẹ̀. báwo ni wọ́n ṣe mọ̀ pé ohun tó sọ yìí Ọlọ́run yóò pọ̀ sí ìmúṣẹ ẹgbẹ́ mi sọ. ó sì wí fún pé. ó wí fún pé. mú ẹgbẹ̀rún màálù. mú ẹgbẹ̀rún màálù. ọlọ́dún mẹ́ta fún mi wá. àti ewúrẹ́ ọlọ́dún mẹ́ta. àti àgbò ọlọ́dún mẹ́ta. àti òrìrí kan. àti ọmọ ẹyẹlé kan. àti oríire kan tòun tẹ́lẹ̀ yẹlé kan ẹ bá mi sọ. ó sì mú gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀. ó sì là wọ́n ní agbede méjì. ó ní mú ohun abẹ̀mí yìí wá mọ̀jẹ̀mọ́ àti ìmùlẹ̀ mi àti rẹ̀ Abrahamu ó ní ṣe àfi ohun abẹ̀mí àti ẹ̀jẹ̀ wọn ṣe dídí rẹ̀ làwọn sí méjì gba ẹ̀mí wọn kí ẹ̀jẹ̀ wọn pọ̀ ṣá ẹ bá mi sọ. ó sì fi ẹ̀rẹ̀ ìkíní kọjú sí èkejì. ó fi ìkíní kọjú sí èkejì. bí kò ṣe àwọn ẹyẹ. àwọn ẹyẹ nìkan ní kò là ẹ bá mi sọ. bí kò ṣe àwọn ẹyẹ nìkan. nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí Abrahamu lé wọn kúrò. ẹnì kan kókè hallelujah. hallelujah. àwọn ẹyẹ sọ̀kalẹ̀ Abrahamu lé wọn kúrò. bí ikú bí àkàrà tí ń jòkó kan ní rárá eléyìí kò sọ tẹ́lẹ̀ jẹ́ ó ní ṣe pẹ̀lú májẹ̀mú ìdàtọ̀ ọ̀run là ń sọ̀rọ̀ níbí. lọ́jọ́ náà ni Ọlọ́run bá Abrahamu dá májẹ̀mú tí ò ní yẹ láéláé torí pé tábà wọ májẹ̀mú ayé Abrahamu ó ràn títí ní orí ìran ọmọ rẹ̀ Isaac Jacob tó ní Israẹli pàṣẹ ní Joseph níbi tí a kà yín mọ̀mọ́ ẹ lọ sí ẹsẹ̀ kẹtàdínlógún ní kíákíá 17. ó ti ṣe nígbà tí òun wọ̀. nígbà tí òun wọ̀. òkùnkùn sì ṣú. ẹ bá mi sọ. kíyèsí ìléru eléèfín. ìléru eléèfín. ìléru eléèfín àti iná fìtílà tí kọjá láàrin ẹ̀là wọn nì. ní ọjọ́ náà gan ni Olúwa bá Abrahamu dá májẹ̀mú pé irú ọmọ rẹ ni mo fi. ọjọ́ yẹn gangan tí a gba ọmọ ẹgbẹ́ níyì tí a ta ìdíwọ́ sílẹ̀ ọjọ́ náà ni Ọlọ́run bá Abrahamu dá májẹ̀mú gbogbo tó ti bá aṣọ tẹ́lẹ̀ bí ìrírí ló jẹ́ ọjọ́ tó bá wọn bẹ̀rẹ̀ ló di máa jẹ̀mú gbọ́ mi dáadáa ọ̀tọ̀ ní kí n ṣe ìrírí fún ọ ọ̀tọ̀ ní kí n bá ọ ní máa jẹ̀mú tí ìbá ti bá ọ ní máa jẹ̀mú ó dùn rẹ̀ tí kankan ló wà ọ gbọ́dọ̀ dà Ọlọ́run sọ fún Ọlọ́run pé lọ́wọ́ tó bá wọn ẹ̀mí tó ta ìjẹ́wọ́ sílẹ̀ ọjọ́ gangan ni Ọlọ́run bá ẹ̀tún ìbẹ̀yẹ kàbí ìjọpọ̀. ní ọjọ́ náà gan ni Olúwa bá Abrahamu dá májẹ̀mú pé irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún. ọjọ́ náà ló bá dáwọ́ pé àtiwá àtọ́nà rẹ ni mo fi ilẹ̀ yìí fún ẹnìkan tó ké hallelujah. báwo ṣe sọ nípa májẹ̀mú ìmùlẹ̀ àbí ìbúra. Joshua bá àwọn ará ìlú kan dá májẹ̀mú ará Gídíónì. gẹ́rẹ́ tí Mósè ti kú tí a lẹ́yìn tó kú rẹ̀ lọ́sọ̀rọ̀ torí ẹnìkan náà ló kú rẹ̀. a fi àṣẹ ìdarí àti ìkọ́ ọmọ ìsàlẹ̀ wọ ilẹ̀ nírí ní ọwọ́ Joshua gbogbo ìlú tó bá dé ní ogún jàdùn tí ń gba ilẹ̀ tí ń gba wọn ní oṣù bẹ́ẹ̀ ní Ai oṣù bẹ́ẹ̀ ní Jẹ́ríkò àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ìlú kan tá à ń pè ní Gíbíónì ẹnì kan sọ pé Gíbíónì nígbà tó bá pé Joshua bọ̀ wọ́n bá dàbí ọgbọ́n wọ́n rán àwọn ọkùnrin wọn jáde kí
wọ́n ṣe lẹ́ni tí ìyà ń jẹ kán ṣe lẹ́ni tó ti rìn tí ààrẹ ti mú ọkàn rẹ̀ kán tètè rìn jáde nínú ìlú kan pàdé Joshua tó ń tó wí sẹ́ni tí ó pọ̀ tẹ́ ẹ bá ti pàdé wọn ẹ má sọ pé kí ni ó lè lẹ́ti wá ẹ ṣàkólọ́ fún wọn wọ́n lè jẹ́ kí lẹ́nu rẹ̀ wọ́n ní ta fẹ́ ni pé afẹ́ kí wọ́n jẹ̀ mú Ọlọ́run rẹ̀ Abrahamu yìí Isaac àti Jacob afẹ́ kí wọ́n jẹ̀ mú bàbá yín wà lórí ayé wa láìsí mọ̀ wípé ìlú wọn ló kàn tí sẹ́ni máa gbà ọ̀rọ̀ tí Gíbíónì tí ilẹ̀ Gíbíónì sì ní Jẹ́ríkò pọ̀ lẹ́yìn rẹ̀ Áyì pọ̀ lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n wọ́n pọ́n ní tiwọn láì béèrè lọ́wọ́ Ọlọ́run Ísírẹ́lì bàbá wọn dá máa jẹ́ ká jẹ́rìí sínú Bíbélì torí pé mo gbọ́dọ̀ mú adá àdé kan kí àgbà tó mọ̀ gbà lórí kó bá lè yọ dáadáa nínú májẹ̀mú yìí ní ìyàtọ̀ àti ìṣelúkọ rẹ̀ wíwá ìwé Joshua orí 9 láti ẹsẹ̀ 14 Joshua 9:14. àwọn ọkùnrin sì gbà nínú oúnjẹ wọn. kódà wọ́n kó àwọn búrẹ́dì tó ti yẹwu dání àwọn ọmọ ẹsẹ̀ ìgbà nílẹ̀ jẹ́ ká mi sọ̀rọ̀. wọ́n kò sì bèrè ní ẹnu Olúwa. ṣùgbọ́n wọn ò béèrè lẹ́nu Olúwa. Joshua sì bá wọn ṣọ̀rẹ́. Joshua bá wọn ṣọ̀rẹ́. ó sì bá wọn dá májẹ̀mú láti ó ṣe kí ni. ó sì bá wọn dá májẹ̀mú. ó bá wọn dá májẹ̀mú láti ṣe kí ni. láti dá wọn sí ẹ̀ka òní ẹ̀sìn. àwọn olórí ìjọ ènìyàn fi Olúwa láti Ísírẹ́lì búra fún wọn. ee tí o ti ní májẹ̀mú tó ti rí ìbúra mo sọ fún pé májẹ̀mú ìbúra àbí ìmùlẹ̀ lọ́jọ́ ni àwọn àgbà Ísírẹ́lì sì fi orúkọ Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn ẹ̀ka òní ẹ̀sìn. wọ́n ti ṣe ní òpin ijọ́ mẹ́ta. Ayin. lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn dá májẹ̀mú. Ẹ̀ṣẹ̀. ni wọ́n gbọ́ pé aládùúgbò wọn ni wọ́n. àti pé láàrin wọn ni wọ́n ń gbé wà. àwọn ọmọ Ísírẹ́lì sì dìde. wọ́n sì dé ìlú wọn ní ijọ́ kẹta. ǹjẹ́ ìlú wọn ní Gíbíónì. ìlú wọn ní Gíbíónì. ìlú wọn ní Gíbíónì àti Kéfírà àti Bíérótù àti Kíláìtì Jearimu. àwọn ọmọ Ísírẹ́lì kò pa wọ́n nítorí tí àwọn olórí ìjọ àwọn ènìyàn ti fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn gbogbo ìjọ àwọn ènìyàn sì kún sí gbọ́ àwọn olórí. ẹni mélòó ló ti búra fún tó ti dá májẹ̀mú pẹ̀lú rẹ̀ májẹ̀mú ìdílé wo ló yọ ayé rẹ̀ lẹ́nu májẹ̀mú ìdílé wo ló yọ ayé rẹ̀ lẹ́nu ibi ìfàyàlùyàwó lẹ́rẹ́ ti gba ló ti gba ọkùnrin náà tó ti dá májẹ̀mú láyé májẹ̀mú wo ló tọ́jú òwú àwọn ọmọ rẹ̀ kí ni májẹ̀mú tó wà kí ni wọ́n ń jẹ́ orísun májẹ̀mú ìdílé yìí tó ti dáre ó wà ní òbéèrè ìjà májẹ̀mú kan ní í ṣe pẹ̀lú ilé ọkùnrin tí mo fẹ́ bóyá ìmọ̀lẹ̀ kan àti ìbúra kan wà lórí ìdílé wa pé bẹ́ẹ̀yàn bá pé 40 ogójì ọdún sókè kò gbọ́dọ̀ rálẹ̀ dé ní kókọ́lé àwọn tó kọ́ ṣáájú ọ̀dọ́ orí yẹn wọ́n kú lójijì wọ́n sì fún wọn síbẹ̀ ẹlẹ́dàá tí ọ̀fẹ́ kọ́ kú lójijì ọ̀run òwájá kí ilẹ̀kùn àti tètè kọ́lé pọ̀ sí fún ọ bẹ̀rẹ̀ sí ní pé Ọlọ́run lẹ́jọ́ ǹjẹ́ ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ pé kí ni wọ́n jẹ̀ mú gan kí ni múlẹ̀ náà torí pé àyẹ̀tà ń gbé kọjá wọn tó lè fojú rí sọ fẹ́ nìkan sọ fún pé máa wáyé sọ fún dáadáa sọ fún máa wáyé ẹ kápítà káyé sí fún mi náà. ṣùgbọ́n gbogbo àwọn olórí wí fún gbogbo ìjọ pé àwa ti fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn. ǹjẹ́ nítorí náà àwa kò lè fọwọ́ kàn wọ́n. a ò lè fọwọ́ kàn wọ́n mọ́. èyí ni àwọn. wọ́n ti wà lábẹ́ májẹ̀mú Ọlọ́run wa wọ́n ní kò ṣe é fọwọ́. bọ́dà àtàkùn ọba máa ṣàlùyẹ lẹ́yìn májẹ̀mú tí ó sọ ọ́ ní kò ṣe é fọwọ́ kàn fún oṣù àti àjẹ́ májẹ̀mú tí ó sọ ọmọ rẹ ní kò ṣe é fọwọ́ kàn fún ẹni ibi májẹ̀mú tí ó sọ ọmọ rẹ ní kò ṣe é fọwọ́ kàn lórí Ọlọ́run ọ̀rọ̀ kó pé wọ́n máa yé ẹ kàdé ẹ̀sìn fún mi mọ́. èyí ni àwọn ò ti ṣe sí wọn àní àwọn ò dá wọn sí kí ìbínú kí ó má bàa wà lórí wa. ó ti tó kò sí ohun tá a lè ṣe fún wọn tá a bá gbìyànjú torí pé a ti bá wà nínú ìmùlẹ̀ ìbínú Ọlọ́run yóò ṣe yóò lù sí wa ìgbà mélòó ló sọ fún ẹni pé Ọlọ́run bá máa fún ẹni kíní yẹn tábàlà rẹ wà lè fún tó o dẹ̀ padà sórí ẹ̀kú rẹ kó lọ fọ Ọlọ́run pé mo mà ti mọ orúkọ rẹ dábàjẹ́ mọ Ọlọ́run dárí jù mí kì í ṣe kó o fẹ́ fún o àbí ibi tó ti ẹ̀wà ní tó bá pinnu pé tó tàn sánà ní ìjàdé tí o bá gbórúkọ Ọlọ́run ẹ̀kú kò ní fi mí lẹ̀ ayé ara rẹ ló sọ́nà àgbẹ̀dá gbogbo tó wọ̀ sọ pé mo jẹ sọ pé ìmùlẹ̀ àwọn ọmọ Ọlọ́run la ní mo jẹ mọ́ àti ìmùlẹ̀ tó lágbára jù ṣùgbọ́n a kì í kà
fún wa èèyàn kan ní kíákíá tó lọ bí ìwàásù gan lónìí. ẹ jẹ́ ká wo ìwé Sámúẹ́lì ìkíní orí òkú. agbára tí ń bẹ nínú mọ́jẹ̀mú àbí ìmùlẹ̀ orí òkú ní kíákíá ẹsẹ̀ kejìlá ní kẹsàn-án àbí lọ́wọ́. Jonathan sì wí fún Dáfídì pé. Jonathan ọmọ Sọ́ọ̀lù wí fún Dáfídì pé. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. nígbà tí mo bá sì lu bàbá mi ní ohùn gbọ́. tí bá lù lẹ́nu gbọ́dọ̀. ní ọ̀la tàbí ní ọ̀túnla. sì wò ó. sì wò ó. bí ire bá wà fún Dáfídì. bí ire bá bẹ fún ọ Dáfídì. tí èmi kò bá sì ránṣẹ́ sí ọ. tí èmi kò sì sọ ọ́ ní etí rẹ̀. létí rẹ. létí rẹ̀ kí Olúwa kí ó ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ sí Jónátánì. sórí tí mo bá lu bàbá mi lẹ́nu gbọ́dọ̀ tí màá rí pé ó pinnu ìwí fún ọ tí yóò tètè pè ọ́ láàgó kí n email rẹ kí n text message rẹ kí n YouTube rẹ ẹ bá mi sọ̀rọ̀. ṣùgbọ́n bí ó bá ti ṣe pé ṣùgbọ́n tó bá ṣe pé bàbá mi láti ṣe búburú sí ọ èmi ò sì sọ ọ́ ní etí rẹ èmi ò sì jẹ́ kí o lọ ìwọ sì lọ ní àlàáfíà kí Olúwa kí ó sì pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú bàbá mi. ẹ tẹ̀síwájú. kì í ṣe kìkì ìgbà tí mo wà láàyè ni ìwọ ò sì ṣe àánú. àfi bẹ́ẹ̀ ni pé Jonathan ti mọ̀ fún yòókù kí lábẹ́ ìtọ́ lórí tẹ̀ ó ní kì í ṣe ìgbà tí mo bá wà lá torí pé eléyìí wọ́n ti lè jẹ́ pé wọ́n ta ìkẹsílẹ̀ mo jẹ́ fún ọ̀rọ̀ ẹnu lásán ni gbọ́dọ̀ tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ ṣe dáhùn oṣù bá ti ra wọn ta ló sọ fún ẹ kó sábà lórí nínú ohun àti lórí àwọn rẹ bàbá lórí òkè tó wá ní gbàdúrà táwọn kan ṣe ọ̀rọ̀ kẹ́bà tí wọ́n ṣe lórí ìwádìí lórí àwọn rẹ láti ṣe ìgbàlàyé rẹ ọ̀rọ̀ ẹnu lásán ẹ kàbí ẹ̀sìn ọ̀nà. kì í ṣe ìgbà tí mo wà láàyè ni ìwọ ò ṣe àánú Olúwa fún mi kí èmi kí ó má kú. ó kú fún àwọn bàbá ẹsẹ̀ síwájú sí. ṣùgbọ́n kí ìwà kí má ṣe mú àánú rẹ kúrò ní ilé mi láéláé. ṣùgbọ́n Dáfídì kódà tí ẹ bá sí lókè ìgbẹ̀mọ́ mo ń jẹ́ kí àánú rẹ kúrò nínú ìdílé mi o ẹsẹ̀ síwájú sí. kì í ti ṣe ìgbà tí Olúwa kí olúkúlùkù ọ̀tá Dáfídì kúrò lórí ilẹ̀. bẹ́ẹ̀ ni Jónátánì bá ilé Dáfídì dá májẹ̀mú wípé. báyìí nípa àwọn ẹnu ní Jónátánì bá Dáfídì àti ìdílé rẹ̀ dá ẹsẹ̀ síwájú fún mi. ilé Olúwa yóò sì béèrè rẹ lọ́wọ́ àwọn ọ̀tá Dáfídì. ó ti tó bóyá ìyá wa lójú ọmọ pọ́n tó lọ ìgbé ọmọ lọ́wọ́ òrìṣà odò tí wọ́n sì fi mọ́ jẹ̀mú tì ìwọ ọmọ. obìnrin kan ìjọ tí mo bá kọ́ darí rẹ̀ wá ní ọ̀rẹ́gun aláwùsá ní ọ̀nà ìgbò ọ̀nà olúyọ̀ lé ní kẹjà kódà tí ìṣègbéyàwó pẹ̀lẹ́ obìnrin náà ṣáà wá lọ́dún mẹ́ta lọ́mọ rẹ̀ méjì tì ó wà pọ̀ ẹ̀yà kan tó kù ti wà nínú ààrẹ àwa bẹ̀rẹ̀ àdúrà Olúwa kí ló dé mọ̀jẹ̀ kó wà ní ìyá gan mọ̀jẹ̀ kó wà Sátánì bọ̀ sí owó abẹ̀rẹ̀ àdúrà fún mi ṣó wà ní nígbà tí ọ̀run máa bá wa sọ̀rọ̀ wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe látọ̀ lọ́kọ̀ọ́ tó ní obìnrin yìí lówó àwọn tí mọ̀ láti ní bíi 1985 wọ́n ti ra 504 SR GL fún yẹn tó kún bọ̀ sí ìgbà náà tí a mọ̀ wà ní. ọ̀rọ̀ rẹ̀ kò tọ̀nà lọ́rùn wa Olúwa kí ló dé abẹ́rẹ́ àdúrà Olúwa ló ń lu ọṣẹ kan lábẹ́lẹ́ rẹ̀ ló fi ń wẹ̀ àwúrẹ́ náà ló fún wé àwúrẹ́ bí oṣù lẹ́yìn nǹkan kan òun ló mọ̀ ṣùgbọ́n tó bá ti fẹ́ bu ọṣẹ yẹn kan lóṣù ni yóò mú ẹyẹ ní yóò já lórí báyìí pàṣẹ yóò ta ìjẹlẹ̀ sórí ọṣẹ lórí yẹn yóò wà lówó wọn yá ṣùgbọ́n lọ́dún mẹ́ta ni májẹ̀mú tó wà láàárín ọṣẹ àti àjẹmú tí wọ́n wá ń gbà lọ́wọ́ èso ní yáàmù ní fìlà ní kí wọ́n padà wà kó dídí orí ṣọ́ra kó tó wọnú májẹ̀mú. lọ́dún mẹ́ta èso lè yá ọ ní kèlèwé tó bá yẹ ọ lóde tó yá kèlè lọ tó bá máa padà wà gbà má gbà mí kò ní gbà kèlè ní tó bá yá ọ ní kèlè dídí orí nígbà. àwa bẹ̀rẹ̀ kó Olúwa jẹ́ kí wọ́n jẹ̀mú yẹ kó jẹ́ kó wọ́n jẹ̀mú yẹ kó pé kó abẹ̀rẹ̀ àdúrà. òun ojú rí nínú àdúrà Ọlọ́run ló yé ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ti dàgbà ní ìsìn ìwòlé bí mo mọ̀ ṣùgbọ́n Ọlọ́run bá dẹ́ ọ.